Edu Nebwata. Edu Nebwari. Edu Nebuwa. Edu Nebuizamon. Wahia bedene. Edu Nebwirame. Edu Nebuyeme. Wahia bedene. Edu Nirowa. Edu Nirisi. Wahia bedene. Itatu wahia o. Ebonwaye de ogbe waye wabo we. Ebonwaye de avan waye waba avan. Ebonwaye de utawaye wabota. Wakuyo. Wahia wa rere na. Ekene magbawu wabokian o. Etiosa abokian o. No span ide hen abokian o. Constance Ayawe 12. Richard Osunde to boy koyo. Rosa Igato koyo abokian o. Otawaye wodo obota Adoge Debbie Otawaye wodo obota Rosa Igato pe na imegbo ma ire kade de ade ene won ri dima ba igwara owe agami amiedo woku wa agami amiedo I'm doing okay, thank God for that. You also do well. Ekeni do wa eni wa han riba abokian wo dekin wa yebo bi egbera we wa redua ayi si waye aye ko ri won abi telephone ohun na so do a telephone I we na say you wish ke bi je ko ri won ya hiyan ware ba wa bokan o de do waye wa bokan Kaduna waye Port Harcourt waye wa bokan iwe do re Port Harcourt wa gbene begun me be gbene giwa sister helu osasu wa do we guge na do gba to ge do ezekian oge yama iwe do ni Ibadan wa ko yo egbeme ni Ibadan odo wa ko yo de kene kin wayere zaria odo asokoto ya iteni re na do wayero do wa ifeko de wahia ma de gbe na wa de gbe na wa de mo ba de amen ma de odo ma de ten ma sabano je ohun ma ya ma o ma re do togedo sabano fian gbe ma o en ma retire na ba we ti ba mi ya we mi no gedo ya tonton re no no do we no ti ma we gbe ma we o ekere nsala body ma na we mo yuto I'm in the beer you want to buy na guwe na wona I am the beer no wala wa ha me beer do ya fe ni aga orokun na we ni kaka boya we ya we o wa gugbe o do ga we ya we wa gugbe do ga we ya we o Oghe o ebe mo bungbe ya wewe re we ka me bi do ya ni aga egbon yo to ye mo ye photo re youtube.com/c/Edo Shepherd Forum TV ebani no wa mo na wo ya ni aga no ge do wa mo nye ya wo ge do e do kaka boge ni aga ni emi ma be aje ma ebo ni ma ze ma be aje mo wa ge do wi ita mo wa ge do wi ebo be ya fe ni an fe la jan ya sa se gbe ma be sa se gbe yo gedo no ge do e wi o wa wo so even ma wo de kade de ade e ma be wo na today is a Edo folklore gathering. Edo people gather. Those who are born Edo, those who married into Edo, those who work with Edo, those who live in Edo land. Come on, all of us who have been Edo from the beginning, tell it.
You are all welcome. The Folklore Gathering. We always have something to give. And because we always have something to give, we always have something to gain. We have something to give. Therefore, everybody has something to gain. Hallelujah. Hey, hey. Yeah, man. Yeah, man. Ibota Oghe Edo. Ibota Oghe Edo. Ayena. Madokoko, Bobo. Oghe Edo. Now we were now the Banaka. Sabab Shanguma Yafe. Mamma Mina Diaga. No, that Mamma Mina. Okay, kid, my way, I'm not here. You but I would do Kinana. Sabana gets my bow. Sabana Gima, Italo Quao. Sabana Gimangina Quao. Sir, a Shango do, a Pobona do. Any do. Am I egg bunful? I said by my yena. In yoga do. Why my bow? Reba, sister, Cynthia, Sarah Booking. You know, booking. I live by the match. Shouldn't what had. Okay. I'm going to have no near do no. Near do. It's so I will tell Nayaka. It's so on the Mema Nayaka. You will tell me. While you wait on with Mula Nayaka. You might be on a woman. Talking my hand with any. I'll give man a do a young. Mubia. Wamubia. No. That's. Oliha, and yet do my Waboke, Wanirowa, why I Tianica Yare. Oliha, money, do Wagman. Oliha, a get, or cover. Olia, Maria Tima, Olia, you can know you. Olia, you can know you. Olia, Naga, Okaime, Oghe, Oba, Okaime, Obedo. Okuntunka no kokon ni wana dia no na agya mofo enyo so dokia olia eni obe moba ahia zoba ahia dori oba olia olusu ma no mu edenya oba ohun omi okwe eni no Olia, okay, ayo, Olia, okay, Eva, Olia, Oruka, Orari, Ogedo, yeah, Arriba, Olia, Arriba, Ogiso, Ogudu, Raya, Beji, Nana Dragwalo, of Yogiso, Caladeha, Olia, Arriba. Oliha. Going, okay, going, 3, going, 4, going, going, isan, going, gone. Gone, tamu, goyo. Oliha. Wayawe, Oliha. Yeah, don't look at me. Anyone in the world, what will do a big one? Olia. I gave me Olia. So, if a Monica Benere. Olia. Man, Ukunia to it. You got a judge of Alum like you, Olia, Bolia, Ukunia to it. Ukunia to it. Olia, Laugele, yanto, laugele, anyway, laugele, you only have to laugele, nobody, oko, I must say, I must say, a chose at TV only have bed, Constance, I only have bed, I don't only have bed, a gato. Get a what type of when you get away only Ogele, okay, only no gele, okay, only no more manga baffle. Go, a gato.
Only get up when I ought to know one video. Only Oghe, okay. Rita Samota, only out bay. Richard Sundo, only out bay. Ibota, Nabule. Andrea Bato! The bunny and land the airport. The bunny and land in Chicago, only Amato, Andrea Mato, Bayo. Oh, I mean, one number one, walk came and do your only a nogele muyu. Only a nogele muyu. A young one that the Rusegato. Young you. Oh, Canada. Or not me, you will not you, you know, go there, you too. Again, the Canada now where near with Biadi, Belkiha, one of you, near view, man. Only I know your mother, your mother, one of your or go and die, or you may not be a lad, the Abo Kiki, Ukihadi, but I go buy your door. Rusegato, were you married? Were you married? My body Rusegato. Okuboni ya wa ni ro wa okwepo bo edu ro wa okwepo bo wa akpobo ni o oredo ama o na redo na o li ha ikadi wa ya yi o dun o li ha ikadi o wi ya yi yi mani obi o li ha ga no begedege ma dia begede o yi fine o yi mo se o ko no ṣe gbé olókè olókè àdúgbò àlèbí olókè bí àbò orí olókè ibi olókè ibi olókè olókè yíyan àtúwé lálókè olókè ẹgbẹ́ ni ọ̀túwé lálókè èso wẹ̀ lálókè lálókè ò láolókè ó tàṣe lálókè ọdún ìbí olókè yíyan búburú díà yíyan bí jẹjẹ dúkọ tó ní àríyàn gbàgbé yíyan àríyàn gbàgbé olókè goyin owó ẹlẹgọ goyin eva ẹlẹgọ goyin ha goyin ene ọkẹ o amáyíkùnrin goyin gan olókè goyin o oli òkì ìdẹwàsẹ ẹlẹgọ nàgbẹ oli òkì lólókè dẹyìn kùnà wẹtọ ẹwùrì lábàáyé láolókè ẹwẹ lálókè lálókè ìwé pàgbó wà má orí olókè wà má o àìgbọ̀nsẹ̀ Etiosa TV olókè gbẹ́ Constance olókè gbẹ́ Nabile olókè gbẹ́ Adébí Adógè olókè gbẹ́ Rose Igato olókè gbẹ́ Cynthia olókè gbẹ́ Richard Sunday olókè gbẹ́ yàn yà wà gbẹ́ papọ̀ bọ́ ní àyà ọ̀ṣọ́bọ̀ ìgbé àpòbọ́ nẹ̀dó ẹni wọn ànílò wà àpòbọ́ nẹ̀dó àmọ́ èmi olókè ìṣèkì ìrẹ́wọ́sá àmì olókè bùdọ̀ àmọ́ èmi olókè wọ̀ bí ebo tó lókè èmi olókè wọ́n ní àtọ́ ọmọ ẹni káàbọ̀ ara yẹ bọ́ra yẹn gbé wọ́n ti fi olókè ọbẹ̀dẹ̀ o ọlọ́tàn ẹ̀dọ̀dúró wà bókè o wà ìwé náà eré ba àti ẹ̀bọ̀ bí ìgbàgbé ọlọ́tàn èní ẹ̀dọ̀ bàgbẹ́ náà ní dágbà ọ̀rẹ́ yà á gbẹ́ ẹ̀mọ́ akẹ́kẹ́ ní ìwé ẹ̀dọ̀ máa gbẹ̀gbẹ̀ ní ẹ̀dọ̀ ọlọ́tàn bí náà tá a ní wà náà ẹ̀ fi ẹ̀wòrẹ́ ọlọ́tàn ẹ̀ fi ẹ̀wòrẹ́ o ọlọ́tàn.
Ọlọ́tún. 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 Going owó, going ìfà, going ìhà, going ìnẹ, going ìsàn, going gone. Tùmù o. Tùmù. Ọlọ́tún. Ọ̀lì ọ̀tí ọ̀nì. Ọlọ́tún. Ọ̀lì ọ̀tí ọ̀nì. Ọlọ́tún. Okay. Àìgbẹ́. Ọlọ́tún. Ìdẹ́ni gẹ́gẹ́. Ìmọ̀ sọ̀rọ̀ ọ̀nà tó ẹ̀nà tukú ni o. Ọlọ́tún. Gẹ́gẹ́ o. Ọlọ́tún. Ìmọ̀ ìmọ̀. Ọ̀gbọ́n gẹ́gẹ́ ẹ̀dá o. Òkè gẹ́gẹ́ ẹ̀dá o. Lúwẹ̀ dẹ́ o dọ́ta. Ọlọ́tún. Ọmọkùnrin ní àtọ̀ ibi ọlọ́tún. Òpé nìyàn bẹ̀ dò. Òpé nìyàn o. Ẹ̀gẹ́ ọlọ́tún. Ọlọ́tún yíyan àtọ̀ ẹ̀ láyé méhì. Láyé méhì. Ibi ọlọ́tún. Ọgbẹ̀ láyé méhì. Èmi yé ma sọ̀nù. Ìyá máa láyé méhì. Oko ebi bùnwẹ̀dó. Ọ̀nàgẹ́dó. Ẹ̀dùnẹ́bùátà. Ẹ̀dùnẹ́bùárí. Ọ̀lì ọ̀tí ọ̀nì. Àìgbọ̀n. Tí ó sà TV. Ọlọ́tún. Ọlọ́tún mẹ́rin yìí. Ọlá. Wẹ́yẹ̀ tí ń sà. Ọlọ́tún. Okay. Ó ṣàyàwó ọlọ́tún gbẹ́. Friday ọmọ àgbọ̀n bókè wọn o. Ọlọ́tún gbẹ́. Rita. Ọlọ́tún gbẹ́. Àdówe ọlọ́tún ọlá. Ọlọ́mẹ́rin yìí. Ọlọ́tún gẹ́gẹ́. Àdówe dẹ́gẹ̀ yà. Andrea Mato. Ọlọ́tún náà wò Andrea Mato. Gbàgbọ́ gbọ́n. Gbẹ́. Àdówe ọlọ́tún gbẹ́. Osunde ọlọ́tún gbẹ́. Ẹ̀gàtọ̀ ọlọ́tún gbẹ́. Cynthia ọlọ́tún ọgbẹ́. Cynthia ó dẹ̀gbẹ́ gbẹ̀ olókè. Ìgbàgbọ́ ẹgbẹ̀ olókè náà. Ààrẹ ọ. Ọlọ́tún wí náà gbẹ́ náà wò. Ẹ̀mọ́ gbọ́ ọlọ́tún. Okay. Yíyan ni gbẹ́ wà pò bọ́ nìyàn o. Màtá ẹ̀ nàbà mọ̀. Ibi ọlọ́tún dẹ̀bí láì méhì. Ẹ̀ máa wí ẹ̀yìn àwọn ìpò ẹ̀bá o. Láì méhì. Ààrẹ màtá ẹ̀ mọ́. Ẹ̀ẹ́dẹ́ ìmọ̀tá. Láì méhì ọlọ́tún. No. Láì méhì. Èso wẹ̀ láméhì. Ẹ̀ ó tà sí láì méhì. Wọ́n sọ̀rọ̀ bọ́ o. Wọ́n ní ìhà. Olíhà. Olókè. Ọlọ́tún. Olíhà. Olókè. Ọlọ́tún. Báyìí mẹ́mẹ́rin ní ẹ̀rọ òkú ní àtọ́ o. Ọ̀gá tó ná o. Ọbẹ̀ èdè o. Ọ̀nà. Àfihàn kan wá o. Èdè náà wá tán. Ṣùgbọ́n àfihàn kan wá. Omeye. Èdè ẹ̀dùn náà. Omeye. Èdè ẹ̀dùn náà. Omeye àfihàn kan wá. Èdè ní ìyá ìbò bàbá ìtànṣẹ́ ẹ̀. Ọ̀ ìwẹ̀ òtà omeye. Wọ́n ní èdè ní àwa tàfò. Omeye. Ètí sàmúlẹ̀ àná high school. Omeye. Ètí sàmúlẹ̀ àná ọ̀rẹ́ bẹ́ẹ̀ ẹni ọyẹ tíṣà tó ní nẹ́dẹ́. Ọkàn bóyá kẹ́gà. Disciplinary àyẹ̀dọ̀ wọn gbàtà náà wà máa wọn dẹ́mi èmi náà ma.
Miami no my Equina no magba. Oh, Obama, maybe Baptist school, by his school, you know, by that radio, by his school. Who may, by wouldn't walk my way out, I may, who tell me, I would moon the way. Who may, Italian out, I may. Going va, going ha, hey, going na, going, okay, gege, oh me, okay, going, gone. Down, oh me, my hand motor me, I could oh me, oh me, I will not bear now. Okay, I like bay. Yeah, here what bow, seven. Andrea Mato, oh, back. Andrea Mato back. Oh me, oh me, say I will, oh me, you bay. Oh me, you bay. You know. I don't know. Cause some say I will bay. Oh me, Rita. Oh me, oh me. How do you man? Oh my God, sorry. Oh me, no, oh me. Debbie. Oh me, oh me. Etosa. Utame, okay. Utame, no, say hey. Why die ho? Why tell me? Even so die ho, kakabo die ho so to. Die ho so to. Why tell me? Oh me. Anyway. Richard Osunde, oh me, okay. The same thing. Oh, Brother Osunde, oh. Etosa TV, oh me, oh me, no. Say I'm a say we. Go your book now, say we. Hey, my oh, what the ma Ejato, oh me, oh me, oh me. Not by day, Olia, not by day. The bank with Molia, okay. What get internet, circle what you would do. I was so wrong, I did this. When my Molia sing, Oli, Ubeo, Olia, oh me, oh me, you know what, bet, yeah, boom, no, but say I will. Oghe, I remember buying. Oh, yeah, and Buma, oh, me, you say, oh, say, oh, Bobo, no, what's your say? I would. Let me say, be, oh, Margie, who the hell? Oh, Margie. Oh well, Omari. Oh, yeah. Omari. You know, Omari. Anyone know what Wabuta or Wabi Tuta? Omari. I want Omari. If not yet, Nika, I will over Moyagi. Obi ọmọ ayage ekene mu anse amu anse we no baby ku we no gwanenu mu we no yesuku we no wina we no doaki wege we no gbe tetete mana ọmọ ayage aya so jemu wa ọmọ ayage akane o what do you want? Anyone know what more? Omage, oh, going, okay, Omage,
Goyi ha. Goyi ha. Okay, oh. Goyi ne. Goyi ne. Okay, oh. Okay, oh. Goyi sen. Goyi sen. Goyi. Goyi, oh. Gone. Debuto. Goyi. Omi o agi ọmọ age omi o agi egba gbọn ọmọ age ọmọ age ní ní sábà ní kó ayata ẹ mà yata ọmọ age aigbe Andrea Matu ọmọ age ọgbẹ Friday ọmọ age ọgbẹ. Rita Omoage Bay. Debbie Omoage Bay. Usunde Omoage Bay. Usaro Omoage. Eba wedu mo ome ye saro. Ye computer work we ma. Usaro ome ye pen ma ngbira me sin. Omoage ma yera. Etiosa TV Omoage Bay. Usa igato Omoage Bay. Nya ya wagbe don back uro. Wapobo ni ya Usayawe, owe ma call you call your name. Imam take owo. Iye, ota Andrea Mato then cause Usayawe. Usayawe ogbe omo age ogbe. Wapobo ni ya omo age. Wo. Eku aso wonyan. Omo age. John. Obe de o. Ona. Ọmọ àgbọ̀n. Ọmọ àgbọ̀n. Nọ́ọ̀sìpán ìdè hẹn. Ó lókè ìbándógbón lókè o nọ́ọ̀sìpán ìdè hẹn. Ọmọ àgbọ̀n. Fúdà ẹ̀họ́ bí ní yàtà ọmọ àgbọ̀n ìrírà nípa yàtà. Ẹ̀họ́ ọmọ àgbọ̀n. Ní wàtà abẹ́ tó ní wàtà abẹ́ sùkúrù ní ẹ̀họ́ ní mọ̀tà. Ẹ̀họ́ ọmọ àgbọ̀n. Ọmọ àgbọ̀n. Ọmọ àgbọ̀n láyàkà. Àbíọmọ àgbẹ̀ ọmọ àgbọ̀n náà fún ọmọ náà sọmọ ọmọ náà ẹ̀mí ọmọ náà mọ̀ọ́sẹ̀ ọmọ náà gbéra ẹ̀ ọmọ náà dà híra ọmọ náà dà híyé ọ̀nà ọmọ àgbọ̀n náà dà híra dà hí ọmọ náà pa ẹ̀ ní ọmọ àgbọ̀n ọkọ màá dọ̀ máa kọ́ ní ọmọ ẹ̀dọ̀ èrì ẹ̀rì ọ̀nà ẹ̀dọ̀ ìrọ̀wà ìwé ẹ̀rì ọ̀nà wàgbọ̀n ayọ̀ ni ọmọ àgbọ̀n òkú rẹ̀ ẹ̀yìn gbàtà rẹ̀ sùkú ọmọ àgbọ̀n màá dọ̀ ọ̀tọ̀ ni ọmọ àgbọ̀n góyè owó góyè bá góyè ha góyè iná góyè iṣẹ́ góyè gẹ́gẹ́ o góyè gone. Ọmọ àgbọ̀n ọmí àgbí ọ̀ọ́nì àwọn àgbọ̀n. Ọmọ àgbọ̀n mọ́mí gbẹ̀. Okay, ọmọ àgbọ̀n kó àgbẹ̀. Andrea Amato ọmọ àgbọ̀n ọgbẹ́. Ọ̀sàyàwó ọmọ àgbọ̀n ọgbẹ́. Ọmọ àgbọ̀n ọgbẹ́. Nàbúlẹ̀lẹ̀ ọmọ àgbọ̀n ọgbẹ́. Ẹtí òsà ọmọ àgbọ̀n ọgbẹ́. Àdóre ọmọ àgbọ̀n ọgbẹ́. Ọ̀nà kò fi ẹyin yé bá. Ọ̀nà kò fi ẹyin yé bá gbọ́gbọ́gbà. Àdóre dàbí ọmọ àgbọ̀n ọgbẹ́. Osunde ọmọ àgbọ̀n ọgbẹ́. Ẹ̀játọ̀ ọmọ àgbọ̀n ọgbẹ́. Ìrùsàrọ̀ ọmọ àgbọ̀n ọgbẹ́. Ọ̀nà rẹ̀ kò fi ẹyin yé bá. Ọgbẹ́ o. Ìyá wa gbẹ ọmọ àgbọ̀n máa bí ọ ìṣe. Ó bá
Oghe, Oko. Ome. Oghe. Ome. Oghe. When you yakin o. When you yakin o. Are you making? No. I saw the same. I know. Okay, now. Saw the same. I know. Okay, do. Ya jaga wana na o. Ya jaga wana. Ọma bunsa. Cool. Who the hell? Ọma bunsa. You know. Ọma bunsa. I don't wear ọma bunsa. Ya gbọ́dọ̀ fan. Oh. Ẹ̀rọ yeye. Ọlọ́wọ́ bí ogun kò ń wò ìgbéta. Ọma bunsa. No gbọ́dọ̀ fan. Ọma bunsa. Ẹ̀rọ gbọ́dọ̀ fan. Ọma bunsa. Ọ̀yà kwalaba. Again, that I told you again. I ọma bunsa. Ọma sẹ. Ọma sẹ ẹ̀rọ yeye. If not even say it ọma bunsa gbọ́dọ̀ fẹ́ dàfọ gbàgbé ẹni ọgẹ dandan ni màá mọ èèyàn parí àwọ wà àwọ àṣẹ ọmọ ṣẹ ọkẹ náà mẹ báyìí ọma bunsa gbọ́dọ̀ fẹ́ ni màá yá sí wọn ni ọma bunsa ọma bunsa gbọ́dọ̀ fẹ́ ọgá yóò wá mọ mi o ẹkẹ kókó kan ẹ náà gà dó. Kima gedo oga kiyan gusa edi ma do ba won abaye ba ya si won owo ma buto gbodo fe odan ya yo wa mo mi go e ki koko kan eno ado e ki ma gedo ona do arusa we arusa o ma o ba we don do ki baki o ma bunsa goyin owo ọma bunsa goyin va goyin ha goyin na goyin san goyin gone ọma bunsa mi time na ya kana ha ni efi na ọma bunsa o don kwa lo bai oni ọma bunsa o mi a bi uni si ọma bunsa o mi a bi uni si ọma bunsa mami do ọma bunsa lo gbọ́dọ̀ me wa ai to wa ga ita o ga wọn ni gbe ọma bunsa under amount ori eni bai na mi ọma abe mi we so pé be na agbon na ọma bunsa okay ebe ya yo okay agbon ọma bunsa gbe so ya we ọma bunsa gbe saro ba ko ọmọ bunsa ọma bunsa ọma bunsa osunde ọma bunsa gbe eno magi rabo kan eno magi de Simon re wori se yi no ma ma idega o pegbe obo kan etiosa ọma bunsa gbe na bulele ọma bunsa gbe adowe ọma bunsa gbe eno magi ọma bunsa no gbọ́dọ̀ fẹ́ ogbowe yo owo do gbọ́dọ̀ gbọ́n la dia eja to ọma bunsa no gbọ́dọ̀ fẹ́ eja to do gbọ́n la dia oni
Wesu egato no bodafe. That's you. My way and Maladian or time. No bodafe ni ewa no back on. No no be all that thing. How they were above that. I don't get Debbie. On my bunsa bay. Talking in a blade in the bank. On my bunsa bay. In the market. On my bunsa and border fair. Other fair, other fair. No, it's by day. O may you bay o band boom be see. Oh, okay. In the market. Oh, worry. Oh, worry, Italy. Oh, Kuyo Italy, away, able, father. Oh, Kuyo, do, we get to do, oh, then we're kitchen in our mouth. What's your hand? Oh, do. On our what in the one. Usia in the Ogiman on the limit Facebook. I am ọmọ ibùngbé ọmọ ibùngbé bẹ́ẹ̀ ni wà tá ní ẹ̀rẹ́ agbọ́n ẹ̀mọ́ tànú hún ẹ̀mẹ́ iye mi àwà ọ̀nà àwà iye mi ẹ̀mọ́ tàwọ̀ náà sí ọmọ ibùngbé à bí ẹ̀lẹ́ bá mẹ́bí ẹ̀ wọ́n yà bẹ́rẹ̀ tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ púpọ̀ wàbí àbí ẹ̀lẹ́ wíjọ yàrá mi báyìí. I had young school. Was it young school? Was it not me by it? If you do a bill, but maybe you will be do a bill again, but do what again? Hey, yo! Was it? Well, I'll be low. You know, or more ebumbe. Yeah. A bolowa, a delimoto, a bubu. Edi ma busa agwo bungba ino no mo omo enugwa naka omo ibungbe goyi owo goyi eva mo ibungbe o goyi ha goyi na akiawo omo ibungbe Edo wakami ayi maka yo mo bungbe wa biele ba mo e ha ma se ne ma se wa biele ba abiele maga bie ugogo maga mie abiele maga bie oba ibungbe goyin na okiawo goyin san okay, going, go. There you go. Ọmọ ibùngbé, ọmọ ọ, bí uni, bí ọmọ ibùngbé. Mami. Ọmọ ibùngbé. Ọmọ bungbe ewe me no o abie se na ka bungbe ọmọ bungbe egede da fi ma fi ma we aba hia ebia be ba ni ahia ga boza ni na iya nwina awa hia ni ya yesu boza we ni ya yesu etin ya gbe na gbe abia hia yesu boza ira na ọmọ bungbo ya na di ye mo yesu na me ba na di ya abie le bote ha wodo na ya ibie lo ya ka bungbe inu no ma na do wege ora ọmọ ibùngbé ara igbe Etiosa TV ọmọ ibùngbé gbe o Andre Amato ọmọ ibùngbé constant ya we ọmọ ibùngbé o na ye area wa ọmọ ibùngbé ọmọ ibùngbé okay Oni say okay Richard Sunday ọmọ ibùngbé gbe egato ọmọ ibùngbé ọmọ ye ni ye wa na ni bun
Boom. Boom. Back over. Okay, your boy boom. On your gato. Okay, Usaro. O ma busa. O de gbe do ma busa ma ka gbon si. Okay, o we ma. Adowe. O boy boom. Gbe. E do magic. O mo boom. O ba kukere na magic. Okay. O mi o. Ibi uni. B8. O mo boom. There ya. All right. Only no magic. Sayawe. O mo gbe. Asamunta. Ọmọ ẹbùngbé ẹhẹmọ yí ọmọ ẹbùngbé ọmọ ẹbùngbé ọmọ yí bùngbé ìdè hàn ọmọ àgè ọmọ àgè pẹ náà gbọ́n ní sí ọmọ gbọ́n sí ọmọ àgà ọmọ àgè yíyan ní wàá gbẹ yíyan ní wàá wọn náà wàá bùn wà púpọ̀ níyà. Wayata miya bukwa o we ba we ọmọ ebungbe o ni abi eleba mo o ya e ha ma say ni ma say se ma say e ha ma say yin o ma say e ma say yi ma say gbe ba say wo ma say we va ọmọ ebungbe ha ona ma han kiki ya mo to ya ri no ke han kiki ya mo to o kakuo ya ira no oni ma han mo to no o be de o olomo olomo okoko olomo wọ́n ṣe ìwé ẹni ẹ̀dùn níbẹ̀ kí ààyè wà náà wà náà wọ́n ṣe tu ẹ̀ olómò gàwọ́gàrẹ́ wọn ni tó olómò wọ̀gàrẹ́ o olómò bí náà wà tá ní wà náà ẹbí ẹ̀gọ́ olómò olómò number 42. Yeah, out to a lamoru. They were not to a lamoru. On a biolomoru. The biolomo, lamoru. They are to lamoru. Open no. Olomoro. Going okay. Going okay. Ha. Olomoro. Ebe ni ma gbọ́n yìí. Olomoro ebe ni ma gbọ́n yìí olomoro. Ọ̀bẹ máa lórí mọ̀ wẹ̀ẹ̀fà. Máa dàgẹ̀. Goyin owó, goyin ẹ̀fà, goyin ẹ̀ha, goyin o, goyin ẹ̀nẹ́, goyin. Ọ̀kẹ́ o. Olomoro. Lórí mọ̀ wẹ̀ẹ̀fà. Olomoro. Going gone. Olomoro. Oli o mi o ri o olomoro. E wo pa we tie olomoro ote wobo. Olomoro. O tie olomoro ote wobo. Olomoro. Wa we gben olomoro. O we gbon se o. Ebe ni ma tie ma na mi owu yan gbon yi wa. Olomoro. Wa we gben olomoro. You. We gbe. Igba mo bo yin na ya ka o. To pon yen ge ni no. Ge do ro nu fe olomoro. Yan ni to no vi olomoro. E ni ato lamoro. Yan ato lamoro. Moru. O.
mo la mo on est bon on est bien olomo la mo ayi bon se Constance ya wo gbe ọmọ agbọn gbe Osunde gbe Debbie gbe Amato gbe Enomagi gbe Usaro o ma gbọn fo na gbọn o gbọn gẹgẹ o ma gbọn fo olomoro ma gbọn fo ejato olomoro gbe okay Usaro wo le gbọn olomoro gbe ide hen olomoro okay ide hen ọmọ agbọn ide hen o de gbọ́dọ̀ gbọn ọmọ agbọn ọpẹ ma gbọn nisin ọ̀rẹ́ ma wo gbọn se Enomagi olomoro we wo gbọn olomoro ògbégbé o ìdí ẹ̀ ọmọ àgbọ̀n ìdí ẹ̀ ọmọ àgbọ̀n náà inú gbàgbọ́ ẹ̀gbọ́n wọn ní gbà bàbá ọmọ àgbọ̀n ok ìnàbílẹ̀lẹ̀ olómòrò gbẹ̀ yẹn ya wa gbẹ̀ olómòrò wàá sọ wa o olómòrò àbẹ̀tí olómòrò yẹn ọkùnrin yẹn lámòrò ọ̀tún lámòrò ọ̀dọ́mọ̀ àwa lámòrò vieux rẹ bá ọdún bọ́tà dúkùn tó wà rẹ bá vieux lómò wà rẹ bá wà kó bọ́ ní vieux tó yá o ọdẹ fiọ́ o ọbẹ̀ èdè o ọmọ ahẹ́fọ́ ọmọ ahẹ́fọ́ Uda ho afia were ọmọ ahẹ́fọ́ yóò kó náà biele obi na bi so bi han bi o ye ka ọmọ ahẹ́fọ́ ọmọ be yoro e ko do biele amia aha odaga bi yima o igbigbe na o wo iwe vi we va bi o ọmọ ahẹ́fọ́ ebi eva nu gwe ofo ọmọ ahẹ́fọ́ ba bi ha wo ofo ọmọ ahẹ́fọ́ momo yere ku sister ku obukan won momo yiru ku o ọmọ ahẹ́fọ́ e vai ha ma ise ọmọ ahẹ́fọ́ abo mo ya yitu ye ruwe ku mo ọmọ ahẹ́fọ́ going owo going eva going ha going na going sen going ọmọ ahẹ́fọ́ going gone yayi ọmọ ahẹ́fọ́ ọmọ ya hi efi o ọmọ ahẹ́fọ́ mami ya ọmọ ahẹ́fọ́ yẹn ye bia de ebia ọmọ yẹn rọ náà ye bia ọmọ ahẹ́fọ́ ilé ìwé náà ayé bàbá ọmọ yìí ọ̀hún yà lù wíyà ìwé yà lù ebi ekú ẹ ọmọ ahẹ́fọ́ ìjọ wà náà àgbẹ̀ ṣàyàwé ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ adé amato ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ ọmọ àgbọ̀n ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ dẹ́bì ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ Osunde ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ Etiosa ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ Usaro ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ Egiato ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ Gift ọmọ ahẹ́fọ́ ọ̀gbẹ́ o yà ń ya fẹ́fẹ́fẹ́ wà pọ̀ bọ́ ní àyà so kẹ́ náà pa ìlú yẹn yàtá o obi ọmọ ọmọ ahẹ́fọ́ ọmọ ahẹ́fọ́ oke mezi oke mezi orokedo oke mezi gbẹdọ wata ni wà nù arun a n'oke mezi ọ ní ọwọ anọmẹtì kàkàbọ ọwọ alẹ kele ìran ọ ti wà wọ ẹ udin báyọ̀ udin pantry ọ wà wọ ẹ wọ́n ti bọ́ ẹ bá wà wọ ẹ
Aru ano kemezi. Udi ya akpolowe. Oya akpolowe. Oya akpolegwa. Udi o. Eti o. Okemezi. Ami ona ma. Owa emeti ngbe uwe hi okemezi. Wana win na won pala wa re wa o yo wa we yo eri na awon he wa o si yen we pa wa we ifun e so wa we o de okemezi. E ti wi wegbe. Owobo kakabo. So so pe okemezi. Goyi owo goyi eva goyi ha goyi ene going gone. Yo okemezi ede logo me ze okemezi. Anyway, logo. Aigbe. Sayawe, okemezi. Be! Etiosa, okemezi. Be! Andrea Mato, okemezi. Be! Umaragbo, okemezi. Be! Debbie, okemezi. Be! Egato, okemezi. Egato, oyore bozo. Egato. Owe oki emi ezi yi oke mezi ona die o gede ijato gbe wa do die wa ye wona wa e ma gie we wona o emi ma won ma gie o ma gie emi no ti ma gie ma die gie o we ma gie sista oke mezi yi no yo gedo e ma de yo daga yi oke mezi osunde oke mezi gbe. And I believe on my fool. My good about and I give okay, miss you bell. And I believe okay, miss you bell. Yani wa gbon wa oh Arwan okay, miss you kind of do. My auntie said, my daughter, I said, and Oguro. I have a viewer. But when it didn't there, all Oguro say, may viva, we viva. Maybe on our one, we were on our Sigi. I don't have a Sigi, and my own honey for Adobe on way out of him. I don't want to okay, Mizzy. But I don't want to a Sigi. I put Bonnie on there. Olomo Omahefo Okemezi ọ̀nà rí òkèkè ọ̀pá náà ìkẹ́ o ọ̀pá náà ológbòsẹ́ ìmọ̀ náà kó sọ́dá yẹ òkèkè ológbòsẹ́ okay mahia na asokwa we aro edo ye na dey afie Baptist High School yan dey akin Ologboṣe High School asokwa we aro orio government oga won ori oba ga won Ologboṣe na ga Okaku no wedo me ho we Ologboṣe oga ire Obakawaye. A man there want to know. So, a team I saw not in the Obakawaye, my barry Chicago, Diana. Mega Anna Mosana, my way tackle. I will look say, I think I know what I want to know, what I want to. O Honedo, Enata. O Honedo, on my way, Bonan Balia. O Bonan Duto.
Ohona ukikeire yana mwe abiboda mwe abiboda mwe yana mwe ari ewuya odori yana ka we yen ku na mi we obebo eyin la ari eyin my ku don le obebo ari eyin beni ata o na wo na to boy ye gbeji na to boy ye gbeji ma o kan mama o we no keke ku ma ni obo na ologbo se adiobo la na ologbo se okay o going gone ologbo se ori ogbi o si area ologbo se do hodu weti ologbo se ori ogbi o si area ologbo se o sa bo ehi abokin o ebande o ima wa we fo na o bande ologbo se oka ologbo se odon ma ki yan no ga fo do ran de ku no da men awo de gbe na wibo wa de ari abi we oh ya badu aba igbo se oba agbon gbe ologbo se sabo hi sabo bongene ologbo se gbe o pa na we do wa gbe wa o se yawe ologbo se gbe etiosa ologbo se gbe o saro ologbo se gbe debi ologbo se gbe nabulele ologbo se gbe osunde ologbo se gbe yama namagi ologbo se gbe adobe we debi we ologbo se ọba ìṣàgbọ̀n ẹ̀wọ̀n ta orí ọba ìṣàgbọ̀n náà òkè ẹ̀túnṣà wàhíà wẹ̀sẹ̀ ẹ̀túnṣà wàhíà wẹ̀sẹ̀ wàhíà rẹ̀sẹ̀. Ẹ̀túnṣà inú gbẹ́nì wàhíà wẹ̀sẹ̀. Ẹ̀túnṣà wọ́gbọ́n ẹ̀ láti àwọn wẹ̀sẹ̀ ọ̀dọ́gbọ́n wàhíà wẹ̀sẹ̀ wàhíà wẹ̀sẹ̀ ló má rí òun náà yọ wọn àwa ǹda wẹ̀sẹ̀ ní òun ní àágùn àárí òun ní yọ wàhíà rẹ̀sẹ̀ dẹ́gẹ̀ wàhíà rúwẹ̀sẹ̀ rú èmi ní rúwẹ̀sẹ̀ wàhíà wẹ̀sẹ̀ màbí wẹ̀sẹ̀ ọmọgbà ò wẹ̀sẹ̀ wàhíà dẹ́gẹ̀ wàhíà gbà òkè èmi náà ó náà wò. Tí wọ́n ní bí wọ́n wà gbẹ̀mí náà o ọmọ ń gbá wẹ̀sẹ̀ ọwọ́ wẹ̀sẹ̀ ọmọ ń gbá wẹ̀sẹ̀ o rẹ̀sẹ̀ nà rẹ̀sẹ̀ wẹ̀sẹ̀ máa ń gbá o wàrẹ̀ ìgbìmọ̀ wẹ̀rẹ̀ yọ amúbàdì yọ wọ́n ní amúbàdì yọ wẹ̀sẹ̀ náà o amúgudu yọ o rẹ̀sẹ̀. Wẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀túnṣà wọn ta làbíà ó wàyà wẹ́sẹ̀ o ọ̀gẹ́dẹ̀ náà ìkẹ́ni ló wà ìkẹ́sùgì ọ̀rùn dọ̀ ìkẹ́ni máa gbá rẹ̀ di àwọn wà wẹ́sẹ̀ wà bókíà
go to now. Inabulele, Etiosa, Adoge, Airiba, Sabuahi, Usunde, brother, Adebi, Debi, Adoge, Cynthia Saro, Akuyo, Omoagbon, Kuyo, Omoagbon, Andrea Mato, Usayawe, not my day, no Magid from Italy, Saro, Bokan, who I was saying, Gato, Kuyo, sister, Bokan, not really, Kuya was Henry, Sunday, Omoagbon to boy, Sayawe, Amato, then Kuyo. So I never the my son, so ni wahana. Wa bokan the na no, if you know what kesu girl do, o ga po ni ya wa ya ma o, o do wa ma o. Wa kan wa so wa o, wa we babado, wa we yedo. O we kan dey Wednesday no dey. Ma do Ibude. Okay, now we had any Sabbath Shambu ko waku de. Yeah, ko ibu game. Ogabe ya du game na go sadobo. Wala re na do go sa. We ya do mame eruni mu re na iwo wa mo yefto. Wa ye ayokun wa na wa ya mo yefto. Mu wa na ro de ru na ro na. No ye mo se na. Amen. Wa ko yo. Owe babado. Awi ye do. Awe ten ya do. Owekin ede Wednesday Osaguwaro ọba wa ino red o ate pere kete ere ga ma wa ga ma o ye pe mo dugie ọba ilu boy fo ọba atope o ise wa ya so gbe o baba